matabidia obi to adabi osake quran sinu keset bidia yo salomi de leri buti o bajora suratul fatiha baba ke buse agboro so pe amin amin o jami alebi nibi imamu ba ke fatiha ati imamu atawen tin bele imamu gbogbo ni wojo so amin alebi so ba pe fa inna man wafaqa ta'minahu ta'minul malaika gufira lahu ma taqaddama min dhanbi alebi ni gbogbo eni kani nigba to be se amin leri fatiha ni to be adua la se ituma amin ni pe ko ri be alebi ni eni ti amin e ba se ti o se dede ti awon malaika eri pa o ti ba nbo leyin won le ra ijoko si an ko ri ese ko ya gbogbo bi o ye ka roju afa ikrapla le wa wa wọ́n yẹn sálẹ̀ ẹ̀ tí n bá ti ń sọ̀rọ̀ báyìí ẹni tí o bá rójú mi yóò máa rí yẹn yóò sì máa gbọ́rọ̀ ẹ̀yin náà ṣe gan ọlọ́run pàdúrà wa ta ló ràn wá létí ibi tí a bá tẹ̀sí ìrìndé lánàá wa qu'udaw wa ala junubihi
ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا Islam wa mehe ni wa
islam wa gba wa laye to ba je pe a le so kale ninu nkan ogun abi leri nkan ogun ta wa islam ni ka ki o leri nkan ogun na ani ka ki o follow lasiko e awa wa ni an se woli mo pe tolorun la se aba so igi tolorun la se aba un to ba ya tolorun ko lo se ni inkaka o gba waju lowo orun olorun to ba ke wa ki musallata wa atu zakat wa aqimu salata wa atu zakat wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah jama kile ye be fi rinse to be ti siwaju olorun wa ba to le to yin o irun ti anabi wa mo so bi alakoko da gogo sesiru re ohun na ni irun gbogbo enikeni ti won ba da gbogbo se ti da ọ̀rọ̀rùn ìlànà abẹ̀rẹ̀ lérí wípé ká ṣe ìmọ́tótó àparí ẹ̀ akọ́ra wa lálùwàlà kálukú ti rí fi ẹ̀rù ẹ̀dá kú gbogbo gbogbo ẹni tí ó wá wá sí ìlànà abẹni tó pẹ́ dé kí wọ́n gbìyànjú láti ra kẹ́sẹ̀tì náà èmi kọ́ ni mo ń gbowó ẹ̀jẹ̀ kàmẹ́rà máa ń lọ wá bẹ́ẹ̀ kùrà parasitamọ́ọ̀ ló kéré jù wọ́n rà fún mi rí bẹ́ẹ̀ ni ẹ̀ ń jẹ́ àgùn tèmi ni bẹ́ẹ̀ ni torí kọ́ máa bá rò pé àbí àfa gbàgbà gbé oní pùsẹ̀ntáì náà ní ṣe ń polówó kẹsẹ̀tì bí n bá sì ní pùsẹ̀ntáì gẹ́gẹ́gẹ́ lérí ẹ̀tẹ́lẹ̀ mi ń ṣí ní torí pé nínú iṣẹ́ ọ̀la lọ́dọ̀ ti yẹ pé àwọn àfa wa dúníà dúníà ló wá káàkiri ní sunwọ̀n kádìrà wọn ẹ dákun dúníà ti gbẹ lọ́wọ́ iṣẹ́ mi tọ́jú àwọn àfa yìí ẹ dá mi lóhùn pé àwọn àfa wa ẹ wọn kọjára mọ́ o ilé ayé lókun tí wọ́n lé ní ìsìn o ilé ayé tó wà lọ́wọ́ ti yín náà tẹ́ mọ̀ pé àfa yín sòdodo ẹ̀ ṣe fi ilé ayé náà tọ́jú ẹ̀ ẹni bá fẹ́ kírun tó fẹ́ kí ọlọ́run gba irun tòun tó fẹ́ kí irun ti tòun tó bá dúdú gbẹdẹ kìyàmọ̀ kódà kí gbogbo ṣe tòun lè máa dára ẹni tó bá fẹ́ kó ṣe pé irun títí ẹ̀ irun tí ọlọ́run ní irun ó máa kìlọ̀ fún wa nínú ìwà wa tí irun ó máa kọrí sí ẹ̀ ẹni bá fẹ́ kí irun kọrí sí ẹ̀ ẹ jẹ́ kó máa lo aláṣẹ jọmọ́ a máa lo aláṣẹ o àwọn ọmọ sẹ́rí irun lánàá anikagbe ikọmọ baba ń gbé ikọmọ lọ tọmọdé kọdúnkọmọ ti sọ láti gẹgẹ kí jẹ inshallah mọnshallah rárá ẹlẹ́ẹ̀kejì baba gbé kámọ̀ ìbùṣe ẹ̀yẹ kági sọ pé láìláìlálá o muhammadu rasulillah sallallahu alayhi wa sallam kò rí bẹ́ẹ̀ àbí láìláìlálá wà á dáhùn láàṣẹrí ká láwù gbólóhùn dáadáa ní ìjọba àmọ́ gbólóhùn yìí ó wà mal placé àyè tá a gbé sọ yìí a kì í sọ ó dàbí kọ́ dénú irun kọ́ ni muhammadu rasulillah kò wá ní sallallahu alayhi wa sallam irun ẹ ti bàjẹ́ àwọn tó ní muhammadu rasulillah ọlágbá àti gbé kábàrà ni o àbí wọn ké alayhi salláhu bi ahkam alhakimi nínú wàtíìnì èyí táwọn afáfin ṣe wà lé kéwọn gbà nínú tó bá dé wàtíìnì ó ṣe wà ní àwọn kéwù bẹ́ẹ̀ kéwù ká kéwù lérí ìwàlá bá a bá kéka bó ṣe á fọ́ ìpín òun náà fi ta wà láyìí tá a bá fọ́ bó ṣe á wà mú ẹ fún pẹ̀lú ẹ̀kọ́ òun láwàá fi kojú wà láyìí wọ́n tún han ìmú sí fún wa bí mo ti kọ́kọ́ kéwù láyé nìyẹn ẹ yẹ máa sí ọmọ ọmọ bá a fáwọn ọba kéwù míì fún wa àwọn òbí wa ń fowó lé wa lọ́wọ́ ni pé a tún fẹ́ gba kéwù míì àwa lé ní nǹkan wàhálà àwọn afá náà tiẹ̀ ti pọ̀ jù jọmọ́ tábà wa kéwù dé wà tí ni tábà dẹ́sẹ̀ bí adìyẹ la máa ń pa àwọn afá wa láṣà tó máa ń dágbà náà pé tó bá dé rí ewúro ẹ̀fọ́ òkèlè gbé tìtìwù wà sí dúdú wà kìtẹ̀rí gbé wà sí dúdú tó bá tún dídú àlàmísì á jùlọ tànkárá kálọ tànkárá kálọ tànkárá ni kálọ ṣìrántí ń ta kánú ọ̀sẹ̀ òun ni wọ́n pè ní kálọ tànkárá kálọ ṣìrántí ẹ̀ kéwù lọ bẹ́ẹ̀ nítorí pé ńgbà tí kọ́kọ́ lajú sí kéwù àlébi tó ní wọ́n sẹ̀lé lókè mo kọ́kọ́ fi ké òun ni mo fi ké tí dání kọ́ọ̀rì àtù àlébi tó ní wọ́n sẹ̀lé lókè jẹ́ a òun ni mo fi ké ó dání kọ́ọ̀rì àtù jẹ́mọ́ ibi àlọ́ òun náà ni wípé
zalika mina shahidi o ti barun eje nitori bi oro lo so alabi ni inna yusu fi shay'in min kalam an-nas innama hiya takbirati wa qira'ati al-fatiha wa at-taslim alabi ni oro tawon yen so leri iru o shanfani ko sanfani kan ti o se buru in ba iru je ni iru ta mo ni iru ta ba ti kabara ka ke ba ti aka si salama igba ni loro to di sizo leyin ka se subhanallah ti imam bashir ruki ti islamu yonda leyin ti imam bashir nkan ka leri iru ka na ro al-fatwa lal-imam awon obinrin báwa bá fẹ́ sọ pé subhanallah at-tasfiqu làwọn ń ṣe àwọn ò gbọdọ̀ sọ pé subhanallah ẹ̀yin ọwọ́ báyìí ni wọ́n fi gbára wọn nígbà tó ọbẹ̀ tó wà ń ṣọ́ọ̀ṣì o ni mọ́ mo fi mọ̀ pé òun ṣe nǹkan kan ṣe ìgbani ni mọ́ mo fi mọ̀ pé òun ṣe nǹkan ṣe obìnrin kì í sọ subhanallah gẹ́gẹ́ bí ọkùnrin mọ́sálásí mọ́mú bá ń ka kéwú ewa ni èyàn gbọ́dọ̀ wà lẹ́yìn mọ́mú kó máa fa tí ò pé mo ń gbá ní mọ́mú náà ìbá àṣepọ̀ ti wọ eré irun àbí ò tí wọ eré irun kò gbọ́dọ̀ báyìí mọ́mú ké ẹ̀kọ́ jẹ́ alukur'an ni kọ́ wa ni kí fayin za kúrì alukur'an fasitẹ́mi ìrùn láhùn wa ansitu tó nígbà jẹ́ alukur'an ni bá ń di kíkà ẹ̀dẹ́ ti gbọ́ kẹ́sì farabalẹ̀ ansitu ẹ̀dákẹ́ ẹ uskut dake and situ e palolo e dake ba fun baba laye e ba fun ni dandan ko ba duro be ara kuri kala ya nabi wa muhammad be ti man gbadun ti won awon afani lohun na gbadun ti won nabi nigba ti anabi ki uta nabi ni man dhal ladhi yuzini fi salati yunazini fi salati taleni ti n ba mi fatiu ti n ba mi ba fanfaleni ru ti n ba mi kaka abubakara ni ana kii se abubakari o anabini la tafa'al illa fatiha talikita anabini ma tudaru ẹ o mọ afi fatiha kawe pada sẹni alfatiha anabini jẹ ka ma mọ pe la sọla talima lami akara bi fatiha talikita ẹnikẹ́ni tí yóò bá ka fatiha anabi ni kò nírun ẹjẹ́ ń tètè padà kí nǹkan kan tó sanu fún gbogbo àwọn obìnrin tí ń kírun gbogbo obìnrin tó bá fẹ́ kírun láyé ọrùn ọwọ́ ẹ̀ báyìí nìkan àtìbọ́jú ẹ̀ nìkan lórí yọ ẹsẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ jáde síta gbogbo obìnrin tí apá rẹ̀ ọrùn ẹ̀ ẹsẹ̀ tó bá jáde síta kò nírun ẹ wo bòrú tí àwọn táyà máa ń rán fáwọn ìyàwó wa ìbòrùn tí wọ́n máa ń yọnu símẹ́ǹtì nì tẹ́lẹ̀mí bá lóde òun ni ó so mọ́mí báyìí ẹ máa wo gbogbo àyà ẹ ẹ máa wo gbogbo apá ẹ obìnrin tó kírun òun báyìí kò ní. anábìnrin lásán látà lè ha ìlú ìbí ha ìlú ìlà bí ìmọ̀ anábìnrin kò sí irun ẹni tó bá ti ń ṣe nǹkan oṣù tó bá kírun kò nírun àyàfi kó borí kó lo ìmọ̀. a fẹ́ kírun obìnrin jáde ìbọ́jú ẹ̀yìn nìkan lérí irun àtọ̀rọ̀ ọwọ́ ẹ̀ òun ni wọ́n pèlè ìlà máa lọ́hàrá mi nà alùwájì wà ń kàfà yìí yàtọ̀ sáwọn tó ní tóbìnrin ò bá bójú àtòun àtẹ̀lẹ́ tíjọ́ wọ pàtàlọ́ káàkiri. ìkàkọ́ náà ni wọ́n máa ha bàá fi kí wọn máa ha bàá fà mí irú àgbáyé ẹ̀sìn wọlé léyìí jama súnà náà wàá máwọn èèyàn lára débi pé wọn ọmọ ohun tó yẹ kó sọ sọrọ ọlọrun níbi tí ìmọ̀ amadu ti ń sọ pé láyà ń bá bi ilé alimi ayé àmìlà náà sàlá mọ̀dábì ìyẹn ni pé kò tọ́ sólùmọ̀ kan kó fọ sí èèyàn pé ìmọ̀sí àbí ti tòun ní kẹwàá wà lónìí wọn gbàtà wọn tó nítorí náà náwọn àdínlá wọn tí wọn ń tẹlé àwọn ni wọn ní ṣùà jama
ingbori laye akoko ni ibi ta wo lu mo gbe ya pa si enu si laye ohun na ni pe se ki obirin boju oran yen abi ki so oran yen afita fa yin ni bayi na Abdul Rashid Olodo toni eni to ba ba imamu ni duro ti o ba ke fatia yo turaka leki ameni to ba ba imamu ni ruku ohun ba run ohun ni turaka ki seri Olodo ni ma so be ai mana wa bu won deri ko ma so yi pe gbogbo eni kani ti o ba boju to ba lo hijab قبل الركوع ولم يقرا سوره الفاتحه سيعيد ركعه لم يعيد ركعه عجيب فهمت جماعه كو اجا بي اجاتا تيرين اورو بلو ابن تولو جلبا كما واسو بي اون ميجيجي ني نكان كان جماعه عجيب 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 امر حزين ان كان قد بره ما باين لو جه كان يسمع سكون يا جماعه اه اول ما يبي تو بيا بينو سي اوران يعني كا بوجو ني ابي سنه بابا كا بوجو تي راو تي ما با مني لي يغبا تي بوبو وان تي فنو كو وي بي اي تو لالا جو ني كو بيرين بوجو شوران يعني ابي كي شوران يعني ẹyin tí wá gbé tí yídé sí pé ẹni bá ti ẹ̀ bójú tí gbogbo ọ̀ṣọ́ ẹ wá ń ta bí ẹlẹ́ ha àbàdàn tó bójú yìí nìkan tí gbogbo ọ̀ṣọ́ wá wá ń ta òun ó bo hijab ó bójú àmẹ́ni tó yẹ pé ó bo gbogbo ọ̀ṣọ́ ó wá fojú nìkan sílẹ̀ ó dàbí pé tíra ti lé bàbá àti tiẹ̀ ni kì í ṣe tíra tọ́lọ́ kí n gbọ́dọ̀ sọ pé tíra nàìjíríà òun ló dá tíra ni fún fúnra ti tiẹ̀ ẹ dákun kí ni tíra ẹ̀ tọ́fìlẹ̀ sọ́hun tí ò nímọ̀ nípa ẹ̀ sínú islam ara wọn ní ṣe wù nasrudin albani ṣe rọ́dùn fún tó ní arọ́dùn mufhim alamal kọ́lá fàlùlámà wàtà àdàdà wàtà àṣọba wà alzamal mar'ata an tasutura wajhaha wa kafaiha wa awjaba wa lam yaqna bi qawlihim innahu sunnatun mustahab o ye ka fa ni kajira na dada jalbabatul mar'atil muslima ko le ba mo ti o so nitori pe ilu yi ki se pe ida zabe ilu yi se lo afoju te ye ko wa lo pe ranu kan wa ko o ti ri kankan ta won were egbe ojo ma dan kaakiri olorun ma se wa lọpọlọ kukuru jama bọ́lọ́wọ́ ọba wa fi irú wa báyìí kẹyìn kírú ìdánilẹ́kọ̀ọ́ báyìí wá wà nínú àwẹ̀ ṣéwò ní kóyin wọgbó náà lọ́jẹ́ ń pariwo pípé à tẹ̀síìrì bídí àní o jẹ́mọ̀ kò ṣe nǹkan kan ọba ti dọ́lọ́ ọlọ́wọ́ a máa yanjú ìdókù kò sí problem a máa yanjú ìdókù ọlọ́wọ́ kọ́ a máa ṣe obìnrin lẹ́rìí irun ihun tó jẹ́ ẹsẹ̀ obìnrin ò gbọ́dọ̀ jáde ó gbọ́dọ̀ ro aṣọ kí aṣọ náà wọ́ kó lé tí ó fi bo gbogbo ẹsẹ̀ pátápátá ta ló ní pọ́tábìlì níjọ́ tí n bá tó rí rẹ́ńjì rò mo ti sọ fún pé kẹ́ máa désactive ẹ̀ nà ibi àlọ́ ni tẹ́bọ́bìnrin bá fẹ́ kí ro aṣọ tóbìnrin máa wọ̀ ẹ dákun gbogbo ilẹ̀ níyàwó lẹ́láwọn ọmọ lẹ́láwọn ọ̀yá ìwà ìgbọ́dọ̀ tí báwọn obìnrin jà yí wọn ò ìwà sọlọ́jà sọlọ́jà yìí wò mẹ́sìn ni ẹ fi kọ́ wọn wọn láti rán aṣọ tó ṣe wípé ìbọ́jú wọn nìkan àtọrun ọwọ́ wọn nìkan lámàá rí aṣọ náà lè nílẹ̀ yóò bo gbogbo ẹsẹ̀ wọn pátápátá tí ò ní jáde nítorí pé tó bá ti lè jáde wọn ò ní wọn iná sọláàtà kálẹ̀ tí alẹ́ ni mo mi ní iná kìí sábà mọ́ ọkọ. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا awa koko la mankiru ati yabele ati salaye ki
qui j'ai 16 ans, qui j'ai 15 ans, qui j'ai 13 ans, qui j'ai 19 et 45. Djama, Al-Fatiha, Alini Bataba fait Kabbalah, Takbiratul Ihram. Il n'y a pas de soro quand si tu dis à Chiché Fawa Ali Sunna, ni pas à Rukiki. Baba Kwe Kabbalah, Leri Yuru, Allah ti pa Owa Owa Kwa Bayini. Owa Owa Kwa Bayini, Owa Kwa Bayini, Owa Kwa Kwa Bayini. Awa Shé Allahu Akbar, Kishé Allahu Akbar. Inke Kedi Akbar. Allahu Akbar. Olefa Allah, Abu Olefa Akbar. Allahu Akbar wi. Nigba to ba fe se, o le gbe owo re mejeji ko dedede ejika re, abi ko debi eti e ki ya iye ti sile. Leye leyi, o gbe owo si re legbaya, o fowo tun te. O le je owa bayi. O si le susi waju si bi orun owa, o si le susi bi pupa. Leye leyi ni o ma wa wo bi to be fe ri kan nile. Eyan ki kiru ko ma wo tun ko ma wo si. Iru ru ajara ko jo ajado ko ji mi to pe egbe otun titi ni iwaju titi ni. Ba o le se ni wo ya latara. Iyo ni pe tin so pe ti gbogbo pa ye si sile. Ba o le se ni ranju o. Ala ude are junle jama elomi baje obirin tin ta gan to ba fe so to ba yin baye no ma se yin ba re junle baye hatta bi nahar ramadan titi bi do sawe do ma yin se Allahu akbar to ba se ni yo gba wa ni lera won to ba si to si gbele ri totun ko si life ko kan ti e pada to se ni yo ma wa wo bi to be feri kan nile ibe la ma wo gbogbo ni kan ti wo sama anabi ni abi ki n so fọlọhun kọlọhun fọ oju na ni ile ni ma wo ora be si ara fọlọhun o wa bere qira'atul fatiha ko to kan yin ni iba se po kiru leyin imamu ni abi imamu abo fe daru ki avec les doigts ou l'istiftah. Tu es un bâbo, pour lui, je m'étale. Tu es un bâbo, mais tu es un bâbo, mais tu es un bâbo. Quand il y a un mêlé, il y a un bâbo. Mais il y a un bâbo, on y est. On va mettre un bâbo, sur le Fatiha. Sur le Fatiha, il a fait un caca, mais il a tombé les rires d'Ada. Nitori pe suratul fatiha o da gege bi gbogbo sura alquran eri pe mo so mi pe asiri la o la pelu fatiha wa nigba ti mi gboju sile le wa gba titi bi si to be ko se kan mo so pe wa ni si ni o se taja ile mi o ti kun suratul fatiha yi nigba te ru olohun baba dide leri irun ko hun fe kirun olohun ma so pe qasamtu salata baini wa baina abdi nisfai sura teru mi fe kayo baba rauda songbo habib songbo olohun anabi so pe olohun ma so pe qasamtu salata baini wa baina abdi nisfai sura teru mi fe kayo mo fe tin si meji laarin pelu eru mi anabi ni olohun so pe idha qala al abdi alhamdulillahi rabbil alamin bẹ́ẹ̀ni wọn lọ́pàá sọ wípé alhamdulilayi rabbil alamin ọlọ́run sọ wípé hamadani abdi ẹrú mi ó dúpẹ́ fún mi tí a bá sọ wípé arrahman rahim anabi ni ọlọ́run ọba ọba sọ wípé asna alayya abidi ẹrú mi yìí ni tá a bá sọ wípé maliki yaumi di. Ọlọ́run ó máa sọ yí pé mo jáde ní abdi ẹrú mi ó pàtàkì ni ó bàbára ni ó gbé ògo fún mi
بين عبدي ولعبدي ما سأل إياك نعبد الله ما زكوا إلي لا نيمي بلرو ملا فيكمي الحمد لله رب العالمين إمي الله مني الرحمن الرحيم إمي الله مني مالك يوم الدين إمي الله مني إياك نعبد إمي الله مني وإياك نستعين وجزء ورومي Allahumma metabo. Allahumma azabe wale abidi masala. Lei bolo wiyo. Lei ya wa iya kana sairi. Iuteru mi bato lei re. Umuloni. Awa sabe ni hiri na sirata mustaqim. Tiwani. Oje yo kambo. Sirata alladhina an'amta alayhim. Oje meji abo. Ghayril maghdubi alayhim wala dhalin. Oje metabo. Elbe eyi to ku ni afi sadua fura wa awala ni adua ni lolo so ko on divise si meji la ni pelu eru to ta ba ba se yun je mi pelu ke alhamdulillah dada alhamdulillah rabbil alamin wa malikul yaka amin o ka qurani o wallahi o ka qurani o Otuwa kuka tafiman dasha Pe akali amudu bawa babasheke Ali amudu Lilai Rabili alamina Aramani Araimi Maliki yaumidini Iyaka na abudu Wa iyaka na stainu Idina sirata limusakima Sirata alazina Ali amuta alehim Gerili magalubi alehim Walalali Ok kurani nka kama nse mile mo jama nigba ti eda tori le ti baba re ko kale o ri pe le alapani o wo o ko o fun ni karo o fun loda o se staff si ibomi o se commission dali si o se beyin asi o sa je gbogbo esi patapata o du le ri le baba na o o wa de ri pe ka tun enu se fesin olohun lati tun ba ti ase won ni bawo baba se ka ba ti ala won fe ma ka subhanallah olohun o ba le gba lesin fa won baba na nigba na ama wa ko ni gba lesin fun iwa to ti ma qurani ka to wa se pe lode sara pe de ka ka ba won baba ti ka ko le ba lol baraka al baraka da jama awon baba ni bi won ti mo gba na ni won ka iwo wa ni geri ni magalubi ni olohun o so geri ni magalubi sin alquran walalla lina o sin alquran te ma re tin je rodi awon ma pe ni rally rally kini je rally eni tin je fadlullah o ma ni falilu fadlullah ni oloko aburo mi akiyemi olohun ni wa kana fadlullah alayka azima jama fadilatu mama ni fali fali ati bebe lo jama suratul fatiha gbogbo musuni gbadan ma ke daada nitori pe ni ti o ba mo suratul fatiha ke nu ewo o ye ti kan ku ye suratul fatiha o ko gbe ba won afa ti won tun ko to ba gbe won ba yi to ku na we suratul fatiha ni kan lo fe ni ko ku orire ya kana abudu wa ya kana sa'im ah bebo o da ke yan mo ka anabi ni alladhi yaqra'u alqur'ana wa yatata'a fihi falahu ajran anabi ni ti ba ka alqur'ani ti ta do le ti kilo lo pelu e yo gba la da meji la da ri go ka alqur'an la da pe se gbiyanju barika mandala e ku e barika madala mama ti ke uja eyan ke ma ke uja ke wa je okunrin to be ja awon kan to gbe mi de pe e ma se pe e ti ke u e ti gbon e ti mo tan imasi tu pogo yato si zagiri imasi tu pogo yato sale fi bataja
njema tukojazo hili. Jamaa, imaono tukojazo hili, she imawi peke anomu ala ejalamu kemi yontu. Abe jaliye, leza kwa ima tukojazo duzo hili, no, anemi ulaki uwe jwa jamaa. Allah ti mafati ya ke, eda kwe hii baba, ema le eda kwa jumelo, eito kundo jwa yewa, yeja vitu idati noche, bela le inya. Eja koba wala she kosro tulfati ya, bolo mbali kele idama wale no eja dupe bolo. Nito nito ulo fe mui ruduro. Ale bini gbogbo enikan ni nigba to be se amileri fatia ni to be adua la se
siwaju a fi se a fi ji yen pe won ke fatia o wa se amin amin to se ni to ba ba ta awon malaika mo to be gospel na awon malaika pa pa se amin ti won na le ni fatia ti imam ke a fi ri ese titi e biji e to ti se siwaju be se rawo le wa ka giri ta ba dan aziz e pe ni e nkan ti lo o amo wa nu geset na e ma balaji ore yin so gaga o e ma ba wa sini joni o na wa qimu salata wa atu zakat fatia me yan ba mo owu nikan o to fi ma ki o me yan ba mo gbogbo alquran ti o ma fatia bo ba so kale ko fi ndiru lai je fatia ko niru leye leye fakrau ma tayassara min alquran ibi to wa ba ro e lorun leye leye ni ohun ni ko wa ke lan qur'ani to ba ni gel mamdubi alaihim waladdallin amin man kulu wallahu ahad allah akbar elesin ye ku fu dole ri fadia to ba ni raka ke to ba ni gel mamdubi alaihim waladdallin to ba ni amin allah samad allah akbar ele ye de zon organize karati be no irun imam ye ti e ti man peju imam mi nbe alasesa ni ke o ti o fi ba lo yan na fila ninu ile ohun ni o ma ke bujo mo iseju me wa iseju me do gwo tuku le ni raga gan iru awon ni to se le ya na bi ko fun won pe ah ah se o fe je fatal ah awon ni tara wo yan be leyin re awon ni ti won ni la lori nbe leyin e bẹ́ẹ̀lá àwọn ẹni tó fẹ́ lọ gbọ́ bùkátà mẹ́lẹ́ lẹ́yìn rẹ ìmọ̀mù gbọ́dọ̀ ṣe wọ́n tó wọ́n sí ni ihun tó bá fi mú ìmọ̀mù tó bá ké páàjì kankan tó mú díẹ̀ lókè péye kó rú kó ó ké páàjì àkọ́kọ́ ó ké páàjì kejì ó ké páàjì kẹta èyí ó tún ká lẹ́yìn o. àwọn kàwùtà bá wọn náà kúrò á mádà bí ìmọ̀mù tọ̀wọ́ ìnà sẹ́rù lórí ẹbí oríṣiríṣi mọ́mù ní mẹ́láyé ìmọ̀mù arífùra mú mi mú arífùra mú mi mú sáríìfù lọ́lọ́run sọ ẹ́ arífùra mú mi mú lálékalẹ̀ kìtàbù lálẹ́ bàfíì ìhúdárírí mú tàkìní ṣẹ́kẹ́ ó lélẹ̀ jẹ́mọ́ kílódéjà rẹ̀ rìn àbí bẹ́ẹ̀ kọ́ afáka fati àbùṣe ó ní wàyá sálíjà láàlè wàyá sálí kàmáàlì à ṣé irun lórí ẹ̀ kí ni àbí ṣe ẹ̀ irun ní court èyàn gbọ́dọ̀ máa gbé sí ni lásìkò ẹ̀ bẹ́ẹ̀ bá wa mọ súra mi àbí ìmọ̀mù mọ súra mi lẹ́yìn ẹ̀ káke kókè ká máa gbọ́ nítorí pé tí ìmọ̀mù bá ṣì í kà àwa la fẹ́ na ìmọ̀mù o ìmọ̀mù kan ló wá kírun jọ gan-an àwọn jọmọ ti máa ń dẹ ẹ́ tipẹ́ ó wá ṣìkà wọ́n ṣe ràn pé ẹ má sọ fún o tó bá yẹ orúkú tó bá gbé bọ́kọ àní tó bá yẹ orúkú zẹ tó bá yẹ orúkú ìgbà tó sun òun náà orúkú o ó dá kí ìmọ̀mù máa wọ bí kó máa wọ òun fún alukur'an ṣé ẹni tó bẹ́ẹ̀ bá mọ ìtumọ̀ alukur'an ni inú wa ó sì máa lò iṣẹ́ ìlú ẹ̀ka wà fà ṣe kí wòlíìmọ̀ àwọn ọmọ ọmọ lẹ́ni wòlíìmọ̀ kùránì nìkan káti ẹ̀ máa ṣe wòlíìmọ̀ ìtumọ̀ kùránì fún wọn èyí náà dá kọ̀mpìtìṣẹ́ ọ̀hún sábàbọ̀ ìtumọ̀ kùránì sílẹ̀ ibẹ̀ náà ti pé ẹ̀rí wà báyìí àfáà tí ó ti bẹ̀ jáde lọ́dẹ̀dẹ̀ nìkan wà òde kéré wọn wà ní àkílódé tó wù wà báyìí ṣe bó ké kùránì ò ṣe wòlíìmọ̀ ṣé ó mọ̀ túmọ̀ ẹ̀ ẹ má dalẹ̀ mi kò mọ̀ túmọ̀ ẹ̀ tá a bá sọ fún yín pé ó dá adálé kéwú sílẹ̀ ó ta fẹ́ máa kọ́yọ̀ ní ìtumọ̀ alukur'an a máa gba 25 mil chaque semaine kí ni réaction yìí ajé bàbá ṣowó náà ti pọ̀ jù owó tẹ̀ ń sọ fún répétisẹ́ ńkọ ní chaque mois 25 mil lérí mathématique nìkan lérí anglais 25 mil svt 25 mil français 25 mil clérisi. ìwọ tí ń jẹ́ káwọn ọmọ wa ń lù ní ẹjẹ̀ mọ́ nígbà tí wọ́n bá mọ ìtumọ̀ alukur'an kò sì wá sí bó o ṣe lè kà túmọ̀ alukur'an ní faransé tó kò lè dùn tó kó gbé èdè lárúbáwá kò sí bó o ṣe lè ká tó faransé kò lè dàbí kó gbé síwájú àfáà tó kọ́ lárúbáwá tó kọ́ ẹ̀.
nkan po ti o si ni internet ko je ti bodada boyo ti mo eh eh o sa ti je me culture vas-y jama ta ba kan ba ti ata ke sura le baba wa ke sura le buse ati imamu ateni ti nbele yin gbogbo dojo so amin imam bo tuwa kabara mi gbogbo kabara wa gbogbo ma wa fi fe le ni o si gbogbo ma debi eji ka bi ko ma debi eji yo ni allahu akbar yo lo ruku mi ma ba de ruku gbogbo fara ba le dada eyin ma mu gbogbo te pere o gbogbo te dada ni ruku debi pe ta ba bu omi to ku cup ta ba gbere leyin ba yo mi na o ni daro eyin e gbogbo wa pla eyin e gbogbo wa pla bima mo babe wa ruku atelo wa wa yi ohun do gbe leri jenu yo ya kale yo ga seri e bayi bati ma ruku ni yo ga owo na seri e eda ku gbe to ba me bere bere we bere ti wa mi o ti ba pari tafsiri ni ba bere lodi won ba ti we bere ti wa bo ba ma ko ni bere wa bere yo wa be yo fara bale dada ni ruku yo she subhana rabbiyal a'la سبحان ربي الأعلى سبحان ربي الأعلى عفوا نشو سبحان ربي العظيم يوشي قول الشمتا قول الشمعو قول الشمتي قلت له في انكامي كتاك بني سبوه قدوس رب الملائكة والروح شبايه واني أخيكي القرآن نوركو أنا بني ألا wa inni qad nuhitu an atlu al qur'an rakian aw sajida eje kin so fun yo ikilo ti wa ba mi pe tin ba be ruku mi gbadon ki al qur'an ni ruku mi si gbadon ki ni sujud wa ni wa fun mi na ka di kule ala o kan to ba nbe ni ruku 313 lo se to ba tule sujud 313 lo se rara akike qur'an ni sujud ati ruku nigba to be se allah wa akbar fi lo ruku yi ọwọ́ rẹ ọgbọ́dọ̀ wá fi fẹ́mi ó gbọ́wọ́ ẹ̀ sókè gẹ́gẹ́ bí ìgbà tó kábàrà ṣẹwárí lẹ́yìn kábàrà kọ́kọ́ ni gbogbo tẹ̀kìbíra tó kù pátápátá tẹ̀kìbíra tó ìǹtìkọ́lù la máa ń gbé ìyẹn ni pé a fẹ́ kó nínú ṣe sí kan lọ sínú ìkejì àwa máa ń wá ṣíṣe kan tá a bá fẹ́ lọ rùkú allahu akbar a fẹ́ ṣe é lérùkú ni rárá a ń láti ṣe é láti dúró ká tó lọ rùkú baba biba allah ti se kabara yi ni duro nito pe kabara pe a fe ku nibi kan lo bi kan ni a ki se fi lo se ni se si na a si se e wo gbogbo dada ni to ti ma ba allahu akbar allahu akbar o fe fa ti o bi lo ruku ni a ki se be o wa fara bale ni ruku na dada o se subhana rabbi al azim to ba kuro ni ruku o kuro ni ruku pele ni ti n gbawo re soke pe semi allahu liman hamida tó bá jẹ́ pé òun dárò kí ni ó sọ pé rọba tó bá jẹ́ sọ ní aláwo ni mani amina ó buṣe ó tún ṣe rọba ní àwọn akalham hamdan kẹsíran tó yí ibal mubarakan fi ó yé dada ṣùgbọ́n tó bá jẹ́ pé òun kírun lẹ́yìn ìmọ̀mù ni ó sọ sẹ́ni aláwo ni mani amina àti wá àti ìmọ̀mù ni ó ti jọ sọ rọba ní àwọn akalham ǹjẹ́ àwọn ìmọ̀mù tí wọ́n máa ń sọ rọba ní àwọn akalham dubai iwọ tó kírun lẹyìn imam kò fẹsọ rọba náà ò fẹsọ sẹmí aláwọ lùmọ ní amídà o àmọ tó bá dárò kí méjèèjì ló sọ ìmọ̀mù ni ó sọ sẹmí aláwọ lùmọ ní amídà o àti rọba náà wàlá kàlhàmdù yóò sọ méjèèjì pọ lẹyìn eléyìí afẹnà fẹrí kanlẹ tá a bá fẹ́ fẹrí kanlẹ ọwọ́ ni ó kọ́kọ́ lọ ní àbí eruku àwọn olùwáyà pẹ̀ ẹrú mẹ́ wípé èwo ni ó kọ́kọ́ lọlẹ̀ ọwọ́ ni ó kọ́kọ́ lọlẹ̀ ní àbẹ́rúkú tá a bá wá fẹ́ lọ allahu akbar ti pé a fẹ́ lọ fẹ́rí kalẹ̀ ni allahu akbar náà á ní gbọ́ wọn sókè a kọ́kọ́ mu eruku wa lọlẹ̀ lẹ́yìn tí eruku wa méjèèjì bá lọlẹ̀ ìyẹn jẹnu
awa fowa walele nisi ta ba wa ruku apa wa o gbodo papo mo ihawa yo wa lototo eri wa ti mu wa yo kanle leye leyi owo wa mejeji owo wa tu wa fife me agbe si dede bi eji ka wa abi dede bi eji wa gege bo se wa gba ta se tetibira ese wa ki wa bayi akwa apese mejeji po a wa te omo ni ka wa bayi ese wa pa mejeji po a te omo ni ka na ni ti te pe ko una ma wo gaba se ranse ko ma wo kibla iyan ki gbe mu ese lele abi kan na eyo te tabate ni sujud ashe subhana rabbiyal a'la subhana rabbiyal a'la leyin yen ko jam si gila duje o pari bori ko ba mi po ni sujudu ni to ba pari subhana rabbiyal a'la bu se ko le si adua to ba wo e ale mi ni wa ti ko bu mi pe mi gboro kel ti ba be ni ruku ati ti bo ba wa ni sujud te ba wa ni ruku fa afdimu fihi rabb e pataki olohun e gbo lohun to bi pupo ni ruku na pe jesus bara rabbi alazim anabi ni amma sujud shugba te ba be ni sujud fa akthiru fiha ad-du'a fa qum min an yustajaba lahu e sa du'a ko ko ni sujud tori o se ko ge o be ti won gba du'a yin be ko wa se de to le fi se awa wa so yi pe eri sujudu ke yin ni kan awa ma npe ti ori be to ba se debi kan o gberi soke o tu feri kale o se fara be ara o tu saduwa e ni ko aye taduwa ti ma gba aye kan ni e ni sujud o wa dide ko ni sujud o se allahu akbar o joko ji joko to fe joko yi ona meji lo le gba fi joko na esere to pa mejeji po tele to te to ta omo ni kana ti wo kibla o le joko se ni mejeji be abi be ko ese kan o fi eyin ese kan lele o wa joko sinu ese na iyen se osi ese otun re o wa je ko kuku ni dite gege bi igba ti o sujudu tele ijoko be ti ta ma joko laarin sajida teni ni leyin eleyi o tu feri kan le mi o tu je subhana rabbi ala bati ma se ni to ba wa je po fe joko si atahiyatu lillah ataya la koko o shataya to bi ati bi ba tin kiraka bi o wa te ya ba wa pari atahiyatu bu se ti se po fe salamo o fe dide jama ta ba fe dide allahu akbaru yi ijoko lati gbe so ka to dide ta ba wa dide ta la wa so wa bayi allahu akbar a ni ta la wa akbar mi se ma o a ti dide soke ka to wa se o ka to gbe owo soke opo awon ni sunna ijoko na lati ma se allahu akbar ijoko ni wo dide jama be mi na ti ma se ngba kan ni o sugba usaz wa mahmud gangolo bi mi ni bere na pe a ibere ka wa ba wo ibere na ni wipe awon eyan ri pa wa ni sunna ti won ba be dide ko ni eri ataya ataya la koko won ma se kabara won ma se won bayi mo ni be ni o wa nutira o ni nutira o mo ni ko je ka wo sifatu salati nabi sallallahu alaihi wasallam ka annaka tara iye ni wipe banabi wa muhammad se ki o gege be ni pe ori annabi nki ti shehu wa nasruddin al-albani ti o se a se bi odun kan gba to to bi odun keji o ni kin ti e jawo tira na ni be pa nigba ta wo tira yi shehu nasruddin al-albani o mu hadisi wa pe wa kana yarfa yadayhi ila mankibayhi idha stawa qa'ima idha stawa qa'ima o mu se si annabi wa muhammad wa ibi annabi je nikan nigba to ba fe dide ko leri ataya kokolo seri raka keta a ma gbe owo re so
nigba to ba ti duro ida stawa qaima awa wa ngbo si wi pe nigba to ba fe lo dide ida si ni nigba to ba wa odi gba to ba ri nkan na ko jo di sise odi ida ja ashakir fa akrimu bi shakiru ba de mole bi shakiru ba ti do mole ida ja anasru allah wal fath nigba ti aranse olorun ba de ati pe pada si maka ida ja akal munafiquna qalu nashhadu innaka la rasul annaka la rasulullah ilai sheikh mahmud wa zo pe hadith na la kai ibo ni toka si wi pe ka gbo so ke ni doko wa me mo ne ja fura lu do o wa de ki si to ni ki je ka mu asharul mumti ti sheikh wa as-salih al-uthaymin muhammad as-salih al-uthaymin ka mu jabe ni gbata wa mu jabe baba yi lo wa se fo si wewe mu tin je ilai ibe mo ti be ri bi asise la se o gbogbo en to je pe te ba be dide ko lataya e ma nsowo bayi te ba se allahu akbar e ma nsowo na ni joko ke to dide asise ni ari awale sura do boss tori awana la nsaba met no ta na bi se ami awala meja pali